Ìbà Elédùmarè ọba tó láyé ọ̀run, kábíyèsí ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tó ní ká máa bẹ, ọba tó ní kẹ́ máa bẹ, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba tí fọba jẹ, ọba tí sì yọ ọba nípò nígbà tí ó bá wù ú. Kábíyèsí o Elédùmarè. Ẹ kú lé báyìí làkàrà lé, ẹ kú ọ̀nà làkérò ọ̀nà ẹ̀kọ́ oko ni àkí ara oko. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí káàkiri àgbáláyé. Ọdún ọdún bí ṣe àlàáfíà ni ẹ wà, àlàáfíà yín kò sì ní di fíafíà. Mo tún dé lónìí gẹ́gẹ́ bí ìṣe mi, mo dé lónìí ètò tí mo fẹ́ mú wá lónìí àkórí tó ní Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta ni a fẹ́ wò ráńpẹ́ kí a tó mọ tẹ̀síwájú nínú àwọn ogun abẹ́lé. Eléyìí ṣe pàtàkì láti mọ bí a ṣe dé Abẹ́òkúta. Àmọ́ kí n tó tẹ̀síwájú, ẹ dákun ẹ mọ́ gbàgbé láti wo ìsàlẹ̀ fọ́nrán yìí. Ẹ wo bí tí wọ́n kọ́ tì ní subscribe yín, àmì alábàápín, àmì alábàápín. Ẹ wo bí tí àmì wà, ẹ tẹ àmì ohun kí ẹ sì tún tẹ àmì agogo tí ó wà níbẹ̀ náà pẹ̀lú, àti àmì ọmọ káre òṣẹ́ èyí tí ó wà níbẹ̀. Ẹ dákun ẹ bá mi tẹ gbogbo àwọn bọ́tìnì tí mo dárúkọ yìí. Eléyìí ni ẹ fi ń gbé ètò yìí ní àrùgẹ. Ẹ̀yin náà ni ẹ sì ń jẹ́ kí ètò yìí kí ó máa lọ déédéé. Wọ́n ní yìnyín báyìí kí ẹni ṣe míì. Kí má bàa òkú lọ gbé olóró, kí ẹjọ́ mọ́ wà pọ̀ jù. Jẹ́ kí n tẹ̀síwájú nínú ti òní. Tí ẹ bá gbàgbé, nígbà tí nínú àwọn ìtàn tí mo sọ lọ síwájú ní àwọn ogun abẹ́lé tí mo sọ sẹ́yìn, mo sọ ní àwọn àsìkò kan bí àwọn ogun Ọ̀yọ́ mọ́ Ifẹ̀ mọ́ra wọn tí wọ́n fi jàjàjà tí wọ́n jà bá Ìdúmọ̀pá, wọ́n bá àwọn ogun ìjàyè náà, wọ́n jà níjàyè díẹ̀ kí wọ́n tó di pé wọ́n dé Ìbàdàn. Nígbà tí wọ́n á dé Ìbàdàn yìí, tí gbogbo wọn dé Ìbàdàn, mo wí fún yín jò ní pé wọ́n jà ní ọjọ́ náà, ogun ọjọ́ náà wọ́n jà eléyìí kí gbogbo wọn kí wọ́n tó wá fi ara sí Ìbàdàn. Olúkálùkù wà ní Ìbàdàn. Mo wí ńgbà náà lọ́hùn pé àwọn tí ó lágbára jù nígbà tá à ń wí yìí, ó jẹ́ àwọn ogun Ifẹ̀. Wọ́n jẹ́ àwọn ogun Ifẹ̀, àwọn jagunjagun wọn ní alágbára. Wọ́n sì bọ̀wọ̀ fún ẹni tí ó jẹ́ olórí tí wọ́n rí gẹ́gẹ́ bí àgbàlagbà ní àsìkò tá à ń wí tó ń pè ní Lábọ̀sídé. Lẹ́yìn gbogbo àsìkò yìí tí oníkálukú ti wà ní Ìbàdàn, àwọn Ẹ̀gbá tí wọ́n lọ jà ní Ìdí Ògùngún àti ní Ìpárá, gbogbo àwọn Ẹ̀gbá yìí wọ́n sì tún padà sí Ìbàdàn tí ṣe tó ń fi ṣe lé ní àsìkò yìí. Gbogbo wọn à ń Ìbàdàn, ṣùgbọ́n ìkùnsínú tí máa wáyé láàrin àwọn ẹ̀yà kọ̀ọ̀kan tí ó gbé Ìbàdàn dúró, èyí gbogbo àwọn ẹ̀yà tí wọ́n kóra wọn jọ. Ìkùnsínú máa wáyé ní ẹ̀kọ̀ọ̀kan ní àárín wọn, èdè àìyedè oríṣiríṣi. Ó wá tó àsìkò kan níbi ìpàdé kan tí wọ́n ń ṣe ní ìsàlẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ṣe ìpàdé ní ìsàlẹ̀ Ìjẹ̀bú. Níbi tí wọ́n ti ń ṣe ìpàdé yìí lọ́wọ́ ni ohun kan ni ó bí Lámọ̀dì nínú, bí ó ṣe fa ìbọn yọ léléyìí. Lámọ̀dì sì jẹ́ Ẹ̀gbá ní Lámọ̀dì yìí. Ó pé fa ìbọn yọ léléyìí tí ó pa ará Ifẹ̀ kan, èyí orúkọ tí a máa jẹ́ Ẹ̀gẹ́. Bó ṣe yin eléyìí ń bọ̀nù, ó yin ìbọn tán nínú ìgbẹ́mi mi. Eléyìí fa ọ̀wù, eléyìí fa ìjàkadì, ń fa oríṣiríṣi wàhálà. Nígbẹ̀yìn Lámọ̀dì fúnra rẹ̀ náà, òun náà di ẹni tí wọ́n pa ní àsìkò yìí. Lásìkò tí a sì ń wí yìí, àwọn tó lágbára ní Ẹ̀gbá tí wọ́n jẹ́ alágbára lẹ́gbàá, lára wọn láti rí Lámọ̀dì, Ògúnbọ̀nà, Inákojú, Gbéwèrè àti Àpatì. Lára wọn láti rí àwọn jagunjagun yìí. Ògúndípẹ̀ tí ó papà wá jẹ́ olóyè pàtàkì ní Abẹ́òkúta nígbà tí wọ́n dé Abẹ́òkúta ní àsìkò tí à ń wí yìí. Iṣẹ́ àgbẹ̀dẹ ni iṣẹ́ tí ó yàn láàyò. Iṣẹ́ àgbẹ̀dẹ ló yàn láàyò, àti kó máa jagun ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan.
nígbà tí wàhálà yìí wá ṣẹlẹ̀ tán ni àwọn Ẹ̀gbá kan wá wò pé kàkà kí ogun fi ṣẹlẹ̀, kí wàhálà ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àti Ifẹ̀ pẹ̀lú nǹkan tí ó ti ṣẹlẹ̀ yìí, ni àwọn kan ni wọ́n bá kó ara wọn jọ. Wọ́n kóra wọn jọ, wọ́n kọjá sí òkè òdìkejì odò ọ̀nà. Wọ́n kọjá sí òdìkejì odò ọ̀nà. Wọ́n rìn bí yóò fẹ́ tó bí mẹ́ẹ̀lì 5 tí wọ́n rìn kí wọ́n tó dúró díẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dúró, ọkàn wọn ò tún lélẹ̀, ara wọn ò balẹ̀ náà wípé bóyá àwọn ti ṣe mùsà fún ọ tó, bóyá àwọn ti rìn jìnnà tó, ni wọ́n bá kúkú béèrè wọ́n ní tí ilẹ̀ bá kan òkè tí ó kanlẹ̀, ó níbi tí àgbékà àtọ́rọ̀ bá sì ní rójú ni, ó ní ẹni tá àbí Ifá ni àbílẹ̀rè. Bí wọ́n ṣe béèrè lọ́wọ́ Ifá lélẹ́yìí pé kí ni kí àwọn ṣe. Ìtọ́nà Ifá ló mú wọn ránṣẹ́ pé Ṣódẹkẹ́, láti wá jẹ́ olórí wọn, kí ó sì darí wọn lọ sí ibi tí Ẹlẹ́dàá tí ó bá dá orí wọn lọ. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò lélẹ́yìí tí wọ́n tẹ̀síwájú títí tí wọ́n fi dé Abẹ́òkúta. Nígbà wọ́n dé Abẹ́òkúta, agbègbè Abẹ́òkúta ní àsìkò tá à ń wò yìí, ó jẹ́ oko ọkùnrin ará Ìtòkò kan. Ó ń dá oko ní agbègbè yìí. Agbègbè sì tún jẹ́ ibùdó ìsinmi fún àwọn òǹtajà, gbogbo àwọn tó ń ṣòwò láti òkè ògùn, tí wọ́n ṣòwò látòkè ògùn. Èyí ni wọ́n ti máa ń sinmi. Ibẹ̀ ni gbogbo wọn ni wọ́n wá dúró sí. Ibi ni wọ́n wà. Àwọn kọ̀ọ̀kan tí kò tẹ̀lé wọn lọ, tí wọ́n wà ní Ìbàdàn, kò ń ṣe gbogbo wọn náà ni wọ́n lọ. Àwọn kan sì dúró sẹ́yìn nìbàdàn tí wọn ò tẹ̀lé wọn. Ẹlòmíì ìyàwó rẹ̀ ò bá wọn lọ, ẹlòmíì àwọn ọmọ rẹ̀ ò bá wọn lọ, ẹlòmíì àwọn ẹbí rẹ̀ kọ̀ọ̀kan wọn ò bá wọn. Àwọn eléyìí wà ní Ìbàdàn. Àwọn eléyìí wọ́n wà lára àwọn tí ó pilẹ̀ Ìbàdàn. Àwọn tí wọ́n lọ yìí, wọ́n á pín sí ìsọ̀rí egun ni wọ́n pín sí àwọn egun kan. Ibi tí wọ́n wà yìí ni àwọn kọ̀ọ̀kan náà ti wá bá gbogbo àwọn Ẹ̀gbá káàkiri ilẹ̀ Yorùbá, tí wọ́n fọ́n káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo wọn wá darapọ̀ mọ́ wọn ní ibi tá à ń wí yìí. Àsìkò kan náà àwọn Ìjàyè náà wọ́n wá darapọ̀ mọ́ wọn. Nígbà ó sì tó àsìkò kan, nígbà tí Òwu tí ó di pé ogun ó tú ogun tí mo ròyìn fún yín dò ní, tí mo ló tú Òwu. Nígbà tí ogun náà ṣẹlẹ̀, àwọn Òwu náà lọ darapọ̀ mọ́ wọn. Báyìí ni ó ṣe ń pọ̀ sí. Àwọn ìlú tuntun náà dẹ̀ jẹyọ ní àsìkò yìí. Gbala àwọn ìlú tuntun Ìtòkò àti Ìjẹ̀mọ̀ ni wọ́n jẹyọ ńgbà náà. Lásìkò yìí, àwọn igun tí wọ́n di Abẹ́òkúta mú tí a lè pè ní, tí wọ́n wà ní Abẹ́òkúta, àwọn igun Ẹ̀gbá, wọ́n pín sí ìsọ̀rí bíi 3 ni wọ́n pín sí ní àwọn ti Ẹ̀gbá yìí. Ìsọ̀rí àkọ́kọ́ òun ni Ẹ̀gbá Àgbẹ̀yìn. Àwọn ìlú tí ó sì wà lábẹ́ ilé láti rí Akẹ́, Ìmọ̀, Kẹ̀ǹta àti Ìgbòòrè. Aláké eléyìí òun ni ó jẹ́ olórí gbogbo wọn. Aláké ní í ṣe olórí wọn. Lásìkò tí mò ń wí yìí, kò tí ì sí nǹkan tí ń jẹ́ ọba ní Abẹ́òkúta. Olúkúlùkù ó kàn dúró, ó ń ṣe olórí igun títí rẹ̀ ni. Ìkejì ni Ẹ̀gbá Gbàgòrà. Ẹ̀gbá Gbàgòrà ni lára wọn ó ní àti rí Àgòrà fúnra rẹ̀, Ìlúgùn, Ìbàdàn, Ọ̀jọ́ àti Ìkà. Olóyè Àgòrà ó ní ó ṣe olórí àwọn eléyìí. Àgòrà ni ó jẹ́ olórí wọn. Olúùlú wọn sì jẹ́ Àgòrà, bí olúùlú Ẹ̀gbá Àgbẹ̀yìn sì jẹ́ Àké. Ìkẹta ni Ẹ̀gbá Òkè Ọ̀nà. Lára wọn ni a ti rí Òkò, láti rí Ìdòmọ̀pá, láti rí Podó, láti rí Ìkérékù, láti ti rí Ìkìjà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olóyè Ìṣílẹ̀ ni
ó jẹ́ olórí wọn ló jẹ́ olórí wọn ní àsìkò yìí, ló jẹ́ olórí igun yìí. Nígbà yìí òǹkálukú ó di igun ẹ̀mú tí ó ń ṣe olórí ni. Bí gbogbo wọn bí wọ́n ṣe wà ní Abẹ́òkúta ní eléyìí kí àwọn òwú náà wọ́n tó wá darapọ̀ mọ́ wọn nígbà tí ó tó àsìkò kan. Ṣódẹkẹ́ ni ó jẹ́ olórí gbogbo, ló ṣe olórí fún gbogbo àwọn tí ó wà ní Abẹ́òkúta ní gbogbo àsìkò yìí títí tí òun náà tí ó fi jẹ́ tó fi wọ ilẹ̀ tí ó wọ ilẹ̀ sùn tó wọlẹ̀ sùn. Ní àsìkò yìí mo lè sọ lẹ́ẹ̀kan ní kò tí ì sí ọba, ṣùgbọ́n òun ni olórí wọn. Bí àwọn tí wọ́n kóra wọn jọ bí wọ́n ṣe di ẹni tí wà ní Abẹ́òkúta lélẹ̀, kì í ṣe pé a pé ogun ni ó lé wọn kúrò lọ́yọ̀ọ́ àbí nǹkan kan, bí ó ṣe ọ̀wọ̀ọ̀wọ̀ tí ó wáyé láàrin àwọn àti Ifẹ̀. Kò sì sí ẹni tó kógun jà ẹnì kankan. Wọ́n kàn kúrò nígbà tí wọ́n wò pé wọ́n gba àlàáfíà ní ààyè. Bí yóò ṣe jẹ́ ní ọ̀sẹ̀ yìí, bí ó ṣe jẹ́ ní ọ̀sẹ̀ ní eléyìí, tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún tẹ̀síwájú, a mú òmíràn wá. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ a mú òmíràn wá. Àmọ́ kí ó tó dìgbà yìí, ẹ dákun ẹ mọ́ gbàgbé láti wo ìsàlẹ̀ fọ́nrán yìí tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kí ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, eyín àmì alábàápín àti àmì agogo tí ó wà ńbẹ̀. Torí àmì ọmọ kárẹ̀kú iṣẹ́ náà pẹ̀lú. Ẹ jọ̀ọ́ ẹ tẹ àwọn bọ́tìnì mẹ́tẹ̀ẹ̀ta yìí. Eléyìí ni ẹ fi ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, òun ni ẹ fi ń gbé ètò yìí ní àrùgẹ. Tí ò bá sẹ́yìn kò lè sí àwa. Wọ́n ní yìnyín ní báyìí kí ẹni. Àmọ́ kí n tó wá máa lọ, ẹ dákun ẹ mọ́ gbàgbé pé ìlera báyìí òun ni oògùn ọrọ̀. A tún pàdé pẹ̀láyọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àmọ́